kú dédé wòyí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, èmi ọmọ náà ni Àrẹ̀mú òkú ọmọ bójúgbélé àyàngbá kọ. Ọmọ kẹ́nilẹ̀ wọn ò bá torí ẹni wá, Àjíṣọlá ohun mú bá wá ju torí ẹni lọ. Ẹ wò ó, ká má fọ̀rọ̀ gùn, ibi tá a lọ ò jìnnà, ọ̀nà tá a yà ló pọ̀. Gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ lẹ́nu àwọn bàbá wa, pé ìlú kan ń bẹ ní ilẹ̀ Yorùbá tó já sí wípé ogun kì í jà wọ́n níbẹ̀. Ìlú tá à ń wí yìí, òun ni ọba Aulẹ̀ ló Àfọ̀njá lọ láti lọ kógun jà wọ́n. Kí ló kọ ìlú náà? Ìpínlẹ̀ wo ni ìlú náà wà? Ṣé ìlú náà ṣì wà dòní? A gbọ́ nínú ìtàn wípé Ààrẹ Ọ̀nà Kakanfò kankan ní ilẹ̀ Yorùbá kò gbúdọ̀ kógun jà wọ́n nínú ìlú yìí. Torí ìlú tá a wí yìí, ibẹ̀ ni ìlú ìyá ọba Aláàfin Àjàkáyé. Ó sì ti wà nínú àkọsílẹ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò kankan ò gbúdọ̀ kógun jà wọ́n ní ìlú tá à ń wí yìí. Kí wá ló kọ ìlú náà? Ìlú náà là ń pè ní Ìwéré-Ilé. Ìlú tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó sì wà dòní olónìí gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi lọ. A pé ìlú náà, Ìwéré-Ilé ló kọ ìlú náà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà. Ìlú ọ̀hún sì wà dòní olónìí. Kódà wọ́n tún ní oríkì. Kí wá lóríkì wọn? Àwọn lọmọ Ìwéré-Ẹ̀kẹ́ ọmọ Akéròǹpá, ọmọ nílù kan ìlú kan tán fawọ ẹkùn ṣe, àtàkétépe téèrí, ẹrú ò gbọdọ̀ bá wọn jó, ọlọmọ níjó, èrò ẹkárẹ Ìwéré, kẹwàá lọ lè jó gbẹ̀du. Àwọn lọmọ kùúkùú ta mọ́ kòtò mọ́lẹ̀, wọ́n ṣe bódò ló wà níwájú. Ẹnì kíní jálùú kàmù, wọ́n ṣe bó omi ló bá lọ. Ẹnì kejì jálùú kàmù, wọ́n ṣe bó omi ló gbé e lọ. Ẹnì kẹta jálùú kàmù, ìgbà tí wọn ò rábọ̀ mọ́ lẹ́sẹ̀sẹ̀ mọ̀ wípé ọgbọ́n ni. Àwọn lọmọ òjò rọ̀, àtìlẹ̀kùn gbogbo náà ń bẹ nínú ilé. Bí iná bá ń jó, a máa làgbàrá fójò. Àwọn lọmọ òjò tú, atoríyàwó bọnú ọ̀kẹ́. Òjò rọ̀ òjò dá tán, orí ò rọrùn dó mọ́. Ọmọ jagunjagun tí ń já kítíkata, ọ̀gbọ̀ngbọ̀ òun oògùn. Èyí ni oríkì Ìwéré-Ilé tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àní rí jù báyìí lọ, láti mọ pàdé tó bá di ọjọ́ mìíràn. Ire o.